kin to gbe fọra wole fun yin mo ki gbogbo eyin olulufe wa ka kiri gbogbo agbaye bi te lori ofe te ti wo wa e ka bo sori kan ni araba now oro mo ba di ti de apere nla kini mo so eyin eyan oro mo ba di ti de o ti de bi to to ni tumo daada iya mo ba di ti fariga o ti ya ku o leyin wu mi gbogbo tun wa lo fun ya mo ba di o ti ka ku loju e se n gbo me abe gbo mo wa lo ran eyan aya mo ba di won lo be pe ko jo mo ma ja spiritu ṣùgbọ́n nǹkan kan tún ṣẹlẹ̀ lálẹ́ yìí ẹ̀yìn èèyàn madam buki jesse pẹ̀lú kàrímọ́ wọ́n parí ìjà ṣé mọ̀ pé yẹ̀yẹ́ kú dí tru yẹ̀yẹ́ kú dí ni kàrímọ́ gbà wá ṣùgbọ́n gbogbo tó ń rùn lẹ̀ ó ti tán ẹ̀yìn èèyàn end of the road dé wùmí wá ń sá kolobákolobà káàkiri end of the road fún wùmí àṣírí tú gbogbo tí wọn ń bò gbogbogbogbogbogbogbogbogbò ìyá mohbad ti fárígá ní tí wọn lò fún ìyá mohbad bóyá dúdú ni àbí nǹkan mí ni o gbogbo ẹ ti kápò lórí ìyá mohbad wùmí wá ń sá kolobákolobà kiri bí wùmí ṣe ń sá kolobákolobà kiri nìyàbọ òjò náà ń sá kolobákolobà kiri wọn wá ń sá kolobákolobà kiri ìyàbọ òjò ti dágbẹnu sọ àpàpà ńdọdọ fún wùmí lẹyìn ìgbà tí wùmí lọ bẹ ìyá mohbad tí ìyá mohbad fárígá pé láéláé ayé ẹyìn ẹ mọ pè mí mọ ṣùgbọn nǹkan kan tó wá ṣẹlẹ lónìí tó dùn mẹsẹ búkì tó tún wá tún ọpọ àṣírí ẹyìn èèyàn ìjà ti parí o láàrin madam jesse búkì kàrímọ táwọn èèyàn ń kọndẹmù kódà madam jesse búkì gan sọ pé òun kọndẹmù ẹgbà yẹn òun ṣe gbogbo ẹ wọn ti bẹra wọn ìjà ti parí àti èyí kúrò àti everybody sì wọn ò jọ ṣiṣẹ papọ ni àlọrọ ti dojú ẹ end of the road fáwọn tó pa mohbad tẹ bá tún gbọ́n tí wùmí títí kàrímọ́ tuntun lónìí lórí ọ̀rọ̀ ìyàbọ̀ òjò ẹnu ọ̀yà yìí ṣẹríbi tí ọ̀rọ̀ mohbad dé dúró ó tún wá ṣẹ̀ṣẹ̀ yé mi dáadáa báyìí wípé mohbad ń sùn lọ́rùn ẹ̀jẹ̀ mohbad ń kígbe fẹ́ san ní ìṣẹ́jú ìṣẹ́jú gbogbo bí wọn ṣe manipuléètì tí wọn ṣáà ń da dúró pọ mọ sàpà àṣírí ti ń tú ẹyẹ èèyàn ìdájọ dé ọlọrun dé àníró ò lè lọ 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 fúngún ọdún irọ ò lè máa rìn lọ bí bá ń rìn tóòótọ bá dé báyìí yóò bẹrẹ sí ní kùtà lọjà ni o òótọ ti wá dé ọlọrun dé end of the road fún gbogbo táwọn wùmí ń bò látijọ yìí ẹ má jẹun rojọ pọ mo gbósùbà kárí fún gbogbo ẹ̀yìn abiyamọ tẹ̀ ń bẹ lóde ayé tẹ̀ ẹ̀ sáà dákẹ́ pé n tó ṣẹlẹ̀ sí mohbad ẹ̀fẹ́ mi madam jesse buki mo gbósùbà kárí fún yín yèyé kúdí mo gbósùbà kárí fún yín gbogbo abiyamọ lọkùnrin àti lóbìnrin àtọ̀dọ́ tẹ̀ wà lórí justice lórí ti mohbad mo gbósùbà kárí fún yín àlọ́lọ́ ti dé ẹ̀yẹ́ ń gbé fọ́nrán wọlé kí n tí mò ń ṣàlàyé kó lè yé ẹ̀yẹ ìyá wa ẹ̀yìn tí wọn ń pariwo fún ìdájọ òdodo lórí mohbad lára pé ọlọrun ṣe kínní ọlọrun ti dé end of the road fáwọn tó pa mohbad ẹ wo ẹ jẹ ń gbé fọnrán wọlé kálà yìí atótónu mi kó lè yí ẹyìn èèyàn wa fọnrán rèé o ẹyìn èèyàn. mo fẹ́ gbé yín tí àbàyé lẹ́nu. everything tí mo ti sọ lórí social media ló ṣẹlẹ̀. mo rí fídíò kan láàárọ̀ yìí ìyá mohbad jáde ṣé kí n ṣọ́ọ̀kì yín mò ń sọ lánà àti jẹta ṣùgbọ́n àwọn kan ń bínú wọ́n ní bí jẹ ti yá ń fa ìyá mohbad mọ́ra wọ́n ní sọ tó bá jẹ́ pé olórí burúkú ajigúṣì tó bá pẹ́ òun náà ló wá lọ́la bá fà á mọ́ra ọlọ́run sọ kínní kan ó ní your ways are not my ways mo bẹ gbogbo yín mi ní wá impose anybody lẹ́yìn lórí má kàn jẹ́ kẹ́ rí reasons lẹ́yìn
Mwabe gbogbo yin lana mo ni ejo. Money support me in the process. Because many of you e kon feel pe ka shano si camera ka se show ni abi ka bo ebu. E gbodo ni focus credibility. E gbodo wa focus wise. 2016 will be moi moi. Abeg bomi, no be moi moi. But many of you, you just want to talk. I follow my heart. And modema olong fumini spirit of discernment. Ati joti modem follow heart me. Me kaba mombe. Omi baba ga kon so pe e ma je ka serere o ara mi o sori ola ni ko seni to mo o oni asore ma seka se bi rere lo ngbin to ba soto omo re a je nibe o oni e ma je ka serere o ara mi o sori ola ni ko seni to mo o asore ma seka se bi rere lo ngbin to ba soto omo re a je nibe o oni eni to gbe buru ika omo re a je aya re a je ebi e a je nibe ninu awo to ngbona eni to ba gbe buru ika omo ajembe aye aje ebi aje ongo ajembe awon lori buru ko lule nation ati awon abi agba lori gbogbo world ton support asaya awon ni mo ni oro fun eni to ri oto to de so pe eni to ri oto se ngbo mi to de so pe iro lohun fe duro ti olori buku ko eda ni mo so kini ko e mo mi ni e lo bere lo awon to mo mi to ba jo mo ya mi lo se bi se ma se na ni mi fe gbo pe ka ma fi mo e ti nkan to nje sentiment I don't put sentiment in things to ba ma ni fe mi wa ni fe mi to ba de ni fe mi wa ni fe mi mi de need me expect ife lato weyan ti ma ti ni fe olohun eyi to ku noise making ni se ngbo ko wa se mi na o olohun ati gbogbo eyin te je kejika ka so jabo lejika mi na emi ko se mo le da se mo le sana si camera ki ma da soro ke ma wo mi to ye ni mo se ma dupe lowo yin lojojumo se ngbo now that is not the point of contention igba ti mo tin support ya Mohbad lati jeta awon eyan kon like it fair enough mo understand mi ni binu sin but temi ye mi so pe ma so statement kan pe gbogbo justice for Mohbad ta n se I ti le ni ore nsin ta ba ti pari e ta ti justice ti gbogbo ati lo simi adura temi lo ni pe iya Mohbad ati baba Mohbad bon ti e fera ati adura ati ibukun ki gbogbo won pada kan di family mi le di family fun mo kan le mo ti di family won itori oro yi to ya pe even after the justice for Mohbad I will still check on them eni to ba mo mi dada so fun yin pe bi si di kin kan daru emi o kan ni gba ni mi ni bayin fi ropo to mi de ni bayin bo to mole iyan le fi le ba wo pe o nso asiri emi o ni bayin bo ba seri ni ma se so so iyan le dabi pe o fe mu wale o fe ba ti eje no nkan meji ni don't get it twisted but mo like peace gan mo like bi to ba njo e gbe gba ti ka ri mo to come for mommy e to come for her ko ri eni to ma so fun pe ko ma se mo and alhamdulillah ka ri mo ko
Oluwa pon ile bo se je pe emi ati eyin ja mo ma so kini ko pe gbogbo awon ti mo nbu le ni ka nja ija Mohbad lo fa a le pade a de le ma pade mo de ma so kini ko fun yin pe ti ba ti ku lori bi ti mo tin se show yi mi ri ti hero mo mi ri ti justice for Mohbad wo mo the only time ti ba ro ni pe baba se wa okay but now we want to say okay kilo sele e ma ja o eni suru that's it emi ma sinyan pelu support olohun mo ma duro to ma fi wa comfortable ni eri pe ko to ni pe mo so fun kagi mo pe ko ma buya e mo is a thing ti mo le ma encourage e ki ma clap for her bi awon olori buruko lule nation sese igba ti asana nbu baba se won ti pon patewo fun ni o se omo mi lo so fun e ni jere laye ni jere lohun gbogbo yin ma lule patapata e go bere ni mo fi pe yin olule nation ti gbogbo yin o ba lule to te ba se fun ke ma si olohun ti mo si mo olule nation sugbon mo ro ti pe emi ati karimo si ni good time si ngba yin mo ni karimo jo abu mo mi e mo je ko lo n dajo fun ko lo n de tin da fun ti o le so fe yan kokon karimo olohun a pon ile ko wo pe ruma yi ti bu mi ri even ni moment yen go se ranti mo ni e ma gbe e je ko ma lo e ba gbe e je ko ma lo o gbo si mi lenu karimo olohun a pon ile aso ye o ni faya so o di sister buki mo ti gbo that is not the point of contention ijo o la ma wa je bi bone of contention gongo iya Mohbad mo mo bi eni whatsapp abe ni whatsapp eyin mo fe ba soro losan iya Mohbad Mokinto soro ka to play video ti ya Mohbad so abi ko yin ya Mohbad awon eyan ko so fun mi pe opale mo fi gando won no so pe GIST ya Mohbad let me shock you now ya Mohbad won yin ma pa omo yin go ya Mohbad sugbe ebe kan ni mo fe be yin ateyin ati karimo ati everybody to fe so truth won e ba baba sise po e ba team baba sise po e ba boda ayo sise po se me pe mi te wo emi mo family yin ri but agbajo wo la fin soya abi ko yin won ni ya Mohbad GIST ya Mohbad won yin ma pa omo yin go olori buku bo se ma se niyan ya Mohbad bo se ma se niyan if they can't get their ways they will start lying ya Mohbad please I will beg you anybody to ba play nkan to fi won yin fun yin ya Mohbad e ma je kenin kokan fi WhatsApp moi abi nkan ton so pa yin seri to ba fi won yin it is so upsetting itori baba Mohbad is strong mo de ri pe yin you are not strong iya Mohbad te ba ni anything lati so ma advice yin e wa lawyer si e ba ni lawyer e je ka mo ya Mohbad emi a gba lawyer fun yin mi fe ba yin so ya Mohbad gbogbo asiri te mo yen aye ma wa so fe mi te ba ni lawyer te ba ni di lawyer ya Mohbad emi a gba lawyer fun si oluwa ba si n wa temi e nbe olule nation
Disrespecting Yaya Mohbad will not be tolerated on my platform. And you cannot disrespect her. In the moment that I change that day, my mama debunk your water power. Because at the moment, Iwaini, Olori Burukuni. Yaya Mohbad, je vais commenter, non? Mon fait bas, il te fait souffrir. Te ba so fun mi gomi ni so sita ati karimo emi sele tori pe ita o le ma le ya Mohbad ka wa na tun ma le karimo strong eyan lo wo video karimo e lo wo return of karimo karimo to bere justice ni September. Oshun lo bere sin garimo gan ti me bu buju emi gan lo ti ba gbo ebu en ba mi mo ma nrerin ni pe mo ti ko karimo nse omo mi karimo yeah e krale ah sorry my sister e pele se wa okay kk we is your friend karimo is my friend I'm only doing this because of mama Mohbad. Me fed Yabo should be ashamed of herself. You should be ashamed of yourself. Yaya Jade la ro. Oh, fear one way. Oh, I love the wawa. Won't you bonky yaw? Cause see yaw, see yaw. Also, pay. Oh, mamma, so got to darling, mamma, me friend. Okay, towa so la ro inko. Oh, I'm on Paris, Jani. Be on set. Last weekend, be on Jomi Losey. Paris, Jani. Yabo. Go, go, Nyacho. Yabo, Logi, Oroyi. What jambe on my Ache? I mean, Jesu. Who are not be mobini? She go be mobini. One one log be one rule nation. One you want to rule. One kilo de toje wa lo butter. She go be on ni Jani. Go ni family ni. Ti wu mi ba se dada ki lo je ti o bo ta tabi ko lo be ye iya fu e exactly ya ko ke lori phone gugu agbaye ri be se mama fi esin won niyan ben ipa ye iya bojo I'm saying this to you ponjo kini ana o ri bi to ti je lori buruku abiamo you can sue me oni ko ti ma lo against e bi to ti jo lori buruku abiamo agbejo eni kan da agba osika mu mi nje chicken won sepe fun mi won sorisi fun mi iwa ti mu mi nreni se wo to le wuwa be yen lori video o to wo lo wa lenu e to fe wa so fun wa ni isin God bless you. You should be ashamed of yourself. Cover your face. You are so shameless. Because I remember I used to I followed you and I follow you that very day. I used to praise you. She be one mo bo se ntoju awon mu e. She won fo awon mu e tafala ni. Nigba ti wa ta ku e separate. She o ka awon mo meji to bi o ko won mora. She is you mi ni la awon mo ti eni. Be ku ma yan gan. E sa sa wa. Olori bi eja folo. Wo jade o fe ma counter nkan ti ya Mohbad you can imagine aya ku e o wo tabi amo o gbo ekun yen ka bi amo ta e iwo wa so pe ijo to wa sile for the first time mo wa nbe iwo ati toyin lejo wa sile I was there mo kon kiyin ni because me fe chi popularity because o duro mo wo yin lo pe ki mi na ki mi o gba tele yin because paramole mi o ko wo si be ni o awon paramole ni ko se paramole eleje olabaji o ni awon le give ni giver ni karimo tele yi ti o ba se pe boro se yin ni this is the real me iyabo aya ku e aya ma ku e o iya omo ro iya omo keja ni se iya bo fi awon ngo egura si pe o be ya ile ojo meta lori oro wu mi awon e ti be ya yen ni e ti e so gbolohun kan ni ti white e ma pe mi mo lori bi oro yi
Ara yo ba le mo abi beko to ba yo ba yin se bi to.